Gbogbo àwọn tí wọ́n mọ owó wá. Ọlọ́mọdé ọ̀tọ́ lọ́wọ́ yìí. Ọlọ́mọdé ọ̀tọ́ lọ́wọ́ yìí. Látọ̀dọ̀ aṣíwájú. Báyẹ̀. Bàbá wa ká máa tún ti mú dọ́là wá lọ́wọ́. Bàbá wa ká máa tún mú dọ́là wá. Ọlọ́mọdé ọ̀tọ́ lọ́wọ́ yìí. Ní kí á sì kíkó ní gbòòsè. Ọlọ́mọdé ọmọ akọ sí. Alájọ gbogbo ọlọ́mọ àgbàdo ayé. Alájọ àgbàdo ọmọ àgbàdo ayé. Bàbá sáyé ọmọ àgbàdo ayé. Ọmọ wa náà ti ọmọ ọlọ́mọdé àwọn. Ìlànà ìlú ọmọ àgbà. Àdúgbò àwọn afárá àpapọ̀. Àmín. Àmín. Àwọn ọmọ àgbàdo àti ẹ̀yà kẹta fún mi. Ní ìdí sọ́fẹ́ lọ́dọ̀ ọlọ́run. Àmín. Àmín. راحة عند الموت مغفرة بعد الموت يبلس على الصراط نجاة الحساب يا صفوة والإنسان برحمتك يا رب العالمين يا عالم الموت يا سعد يا صاد أنام جمع كل المؤمنين رب العالمين ويسجن السنة إلي وبشر ومرض وسكت وفقت يا رب العالمين اللهم علينا الحق حقا وارزقنا اتباعه وارنا الباطل باطلا وارزقنا اتباعه لا قرب حج ولا إله ولا نسمع يكون كما يا لا بني سبقت كلمات من بعد المسلمين لم ننصروا وإن جئتنا وإن جئتنا وإن جئتنا وإن جئتنا آمين مفسد يا آمين. صلاة الفاتحة. Wẹ́lẹ̀ kejì. Àwọn amúsílẹ̀ lẹ́ẹ̀kejì. Wọ́n sọ̀kalẹ̀. Wọ́n lọ sọ̀kalẹ̀. Wọ́n lọ lẹ́nu Mahama. Wọ́n ní àyàlẹ́ àdúgbáyé. Wàbẹ̀ náà máa ń rò ṣẹlẹ̀. Ànábì ní ẹ̀tọ́ fojú hàn. Ànábì ní ẹ̀tọ́ fojú hàn. Èèwọ̀ fojú hàn. Èèwọ̀ náà fojú hàn. Ó ní ìlú wa ń dánú kíníkì. Ó ní ìrújú bẹ nínú kíníkejì. Èyí tó ti bá ti wá gbogbo ẹ̀. Èyí tí ìrújú bá ti wà ń bẹ́ẹ̀. Ó ní kẹ́kírí àná. Ànábì ní kíní àrè. Àyùwá Sàyídì Sítù. Àdìwá Sàyídì Sítù. Gẹ́gẹ́ bí àfa àdìfáàlì. Gẹ́gẹ́ bí àfa wa Al-Fulani ti wí. Nínú Ramadan. Àfa wa gbọ́ tafsir. Àfa wa gbọ́ tafsir. Lábá máa ń bá nínú àyè fìdíhàtà. Rọ́kùnlá. Pọ́sọ̀ nìyí. Lójijì. Kò tún wáyé dá sí pé mo ti mà bí fọ́ọ̀ká tó kọ ọ̀tẹ̀ tí ilé ọkùnrin dáta rọ̀ àmọ́ ayúrọ̀ ní ẹ̀kọ́. Ọ̀sẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Àti wá wọ tẹ̀tí ó ti wà ní fíì. Bíṣẹ́ tẹ́ lọ títí tí ó wà láfà yìí. Tó àwọn àfà àwọn fi ṣe tẹ̀sí. Bẹ́ẹ̀ni. A ti ṣe tẹ̀sí ní wákàtí kan. Àníkà yìí sá iná ń kọ̀wé ní sẹ́gbẹ́ ìdí ní òye mi. Lọ́pọ̀ bá tún sọ̀rọ̀ yìí sọ̀rọ̀ fún mi. Má dàbí mi. Báyìí sọ̀rọ̀. Àníkà ìlọ́gbọ̀ àti àtúnyẹ́ ni ọ̀sẹ̀ tí oṣù sẹ́ẹ̀tì yìí sí mi. Ó kọ ajé pọ̀ jù wọ́n gbé àníkà gbọ́ àtọ́fẹ́ gbọ́dọ̀ sí mi. Inú kò ní kápá ní síláṣí. Inú kọ̀ ìyá máa ń dábàrà mú káàdì agbára ní ọ̀kájú ọlọ́run. Àsìkò ilẹ̀ ló ní. Ìwà ìdájọ́ pé wọlé wọ́n wọlé wọ́n bá ọba lókè nínú àwọn ọba wọn pẹ̀lú àìsàn àtàwọn ẹ̀jẹ̀ máa wọ́n bọ̀. Ilé ìwé ìpínlẹ̀ mo ti máa tó ìlànà ìyá lọ fún bọ̀. Gbogbo àwọn ọmọdé wọn ti bẹ̀rẹ̀. Ènìyàn ní ìwà bàbá. Sí ìlànà ìlẹ̀ ọ̀yà kan fún.